ọkàn mọ̀ jìyà lọ ìrìn kú mọ́nu náà sẹ́ni tó ń ṣe mí lè mọ̀ ni pé ẹ̀yin bàbá wa ẹ̀yin ìyá wa àwa náà ọmọ gbogbo ajé wa ní wà láò àwọn ìjọ lára wa ní mo gbọ́dọ̀ àti fẹ́ gbọ́ tí ìyá bá ń pariwo pé ìwọ ọmọ yìí fóònù ní ẹmú òye tó ń pariwo yẹn àsìkò ló tó òun náà kírun o sàkóòrò ti kò tiẹ̀ ìmáàmù wa sọ̀rọ̀ kan bíbí ìjọ kan sí last week Jímọ̀ tó lọ ni wọ́n lè mo sì ń yí ìrọ̀ yẹn wò ó ní ìwọ òun forí sí náà ṣe yẹ̀yẹ́ ṣùgbọ́n mú tì ní ìwọ náà ẹjọ́ wọn náà papọ̀ ni mo sì jókòó ẹ̀ pé tòótọ́ ni o èyí tí wọ́n fi ṣe yẹ̀yẹ́ yìí ọ̀rọ̀ mi bẹ lọ́wọ́ títí ẹ̀ náà wọ́n náà ń dáràn àwọn ọmọ yìí ṣe yahoo wọ́n náà tó lọ ṣe zìnà ńkọ́ tó ń bá jíyà kó wọ́n náà kó ṣe yahoo wọ́n náà jíyà ó wọ́n náà kó ṣe zìnà ta ló wá sèf alájọ fẹ́ escape àjọfẹ́ lára wa kí star wà mẹ́nu ọ̀gbẹ́ni wo mo mọ tó ń ṣe yín mo fọlọ́ mọ̀ tí wọ́n fẹ́ express tó ń ṣe àwọn ọ̀dọ́ ẹ rò pé mo fẹ́ encourage ẹ̀rọ kan máa ṣàbùrú lọ ni but no reality àwọn ọ̀dọ́ pressure tó wà ní ọrùn wọn láwùjọ ọmọ ó ju tẹ̀ lérò lọ mo discover kíní kan lónìí mo sọ ní PTA meeting àdúgbò wa kájọlá mo tó sọ nírọ̀lẹ́ náà mo ní tí ìyá bá pe ọmọ rẹ̀ jókòó ní aago kan òru tí ìyá kan tó bá pe ọmọ rẹ̀ jókòó ní aago kan òru ní ọjọ́ kìíní ó ní ìwọ ọmọ mi fẹ́ kí o mójú tẹ́ ẹ̀kọ́ ní mọ́ láyẹ̀ ẹ̀kọ́ ní mo ti kíní kan ó wá sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ sí ẹ̀kọ́ yẹn touch dé sẹ́mi pé kọ́mọ yẹn lè bá gbọ́ dáadáa ní àbí ó jí láago kan òru lónìí ó jí láago kan òru lọ́la ó jí láago kan òru lọ́tùnla ó jí láago kan òru jọmẹ́ ó wá jí láago kan òru fúdúdú oṣù kan sẹ́mi pé kò yẹ kọ́mọ yẹn ṣe nǹkan mi láyé ó yẹ kó gbọ́rọ̀ yẹn yé ṣèbí mo fọlọ́ ń bọ̀rọ̀ gbogbo tí ìyá rẹ̀ sọ wà lọ́ọ̀ kò tí ì wọ 10% ní tí ó bà pàdé tó bá jí láàárọ̀ ọjọ́ kejì yóò da gbogbo tó sọnù gbogbo tí ìyá rẹ̀ sọ fún ẹ̀wọ̀n orí oṣù kan ọmọ yìí ti gbọ́rọ̀ lórí agogo òru mò ń jí agogo òru fúnni oṣù kan fúnni ọdún kan ẹ̀dùn fi kún fúnni ọdún kan wà lọ́ọ̀hì kò tí ì wọ 10% aburú tó wà ń ta tí ó gba gbogbo tẹ̀sán dànù láàrin 1 minute. tó bá ń sọ fún mi pé ẹ̀kọ́ ni wàá fi yege láyé ẹ̀kọ́ nítumọ̀ ẹ̀kọ́ pàtàkì bóun la ṣe fẹ́ experience Nàìjíríà tó máa yí ọmọ ẹ̀kọ́ pàtàkì ṣebí ẹ̀kọ́ ni bàtàrí àdúgbò ká ó bá mọ̀wé rẹ̀ bàtàrí àdúgbò ká. but ọmọ rẹ̀ first class ló ṣe ní yunifásitì first degree rẹ̀ first class second degree rẹ̀ first class wọ́n ní mò ń gbé pálíkì mò ń wáṣẹ́ bó lè ṣe wá bẹ́ẹ̀ sálàyé fún ọmọ tó ń wo ọ̀kan tó ń wo bọ̀dá yẹn pé ẹ̀kọ́ ló máa là ẹ́ ó wá rí ọmọ kan ó sákùn lé láàrin 3 months ó padà wá lé ó gbé fẹ́ńsà wá ọ̀yá ẹ ṣàlàyé fún mi ṣe mọ̀ pé tó bá jẹ́ pé nǹkan sọ ní skul ní pé bàtàrí àdúgbò ká tó bá mọ̀wé rẹ̀ ṣèbí sẹ́pin tí ó mọ̀ wà lẹ́mìí ọmọ yẹn ni pé bàtàrí àdúgbò ká tó bá sákúrò nílé reality torí tó ń rí ni pé sákúrò nílé dànù sá lọ wọ́n lówó wá sí torí pé nìkan lọ olówó wá ẹnìkejì lọ olówó wá ẹnìkẹta lọ olówó wá owó wá wà ń bí ìranù kò sówó ń bí seriousness. mo wo short film kan ní alẹ́ àná American film ní kékeré ó pass message ọmọ yẹn ń ja boxing láti inú oyún láti káàgbé láti kékeré ìyá rẹ̀ arọ ní orí wheelchair lọ wà but ọ̀rọ̀ akíntìyà rẹ̀ máa ń sọ fún kò sí ọ̀rẹ́ rẹ̀ kan tó bá dojúkọ yóò lùgbò lẹ́nu àwọn tó wá máa ń jà níta ọmọ eléyìí normal láì tí ì ṣe training kankan ẹni tó ti ṣe training bíi 5 years àlùbọ̀jẹ̀ ni máa ń lù wọ́n ó kọjọ jà street yóò lù wọ́n bolẹ̀ ní wọ́n ò pé ọkùnrin wa súnmọ́ ó wá wà lọ sáàdì kó wá máa train pé ìwọ ẹ̀ máa lè jà àfà ẹ̀yin ọmọ ẹ̀dá kùtù ẹgbọ́rọ̀ ẹ̀ dáadáa wọ́n lẹ́ nígbà tí mo wo kí ni mo ní this is reality tó ń ṣẹlẹ̀ ó wá bọ́ sórí ring first kìíní ó win second ó win third ó win ó wá fẹ́ ja fight kan tó wá fi lè ja fight yẹn ó lóun wọ́n fẹ́ ṣe operation fábùrú rẹ̀ wọ́n wá $10,000 tó fi ṣe operation ṣùgbọ́n gbogbo fight tó ń fight àtàwọn tí training rẹ̀ owó tán fún èé fún ju bí $1 lọ $1,000 $2,000 $1,000 gbogbo tó rí lò kèrè tẹ́ǹpì láti jọ yìí. wọ́n dẹ̀ ń sọ fún pé ìyá rẹ̀ dẹ̀ ń sọ fún pé gbogbo ìgbésí ayé rẹ̀ orí òótọ́ ni ó wà orí òótọ́ ni ó wà orí òótọ́ ni ó wà lókun rẹ̀ ṣe strength rẹ̀ wà lóyà gbogbo tí ìyá ń sọ fún ni ẹ̀kọ́ dára ni ìyá ń sọ fún. wọ́n dẹ̀ fẹ́ sọ operation fọmọ kan nínú àwọn ọmọ
bọ́yì wá wù bó ṣe wá dé fáìtì kó fẹ́ jà ọkùnrin kankan wà bá ní kọ́nà ni ó kàn ní anídìí ó ní díìlù ó ní tó bá lè lùsì tó bá lè jẹ́ kí ọkùnrin yẹn nẹ̀ a máa fún ẹ lówó lé mi máa lù bolẹ̀ wọ́n láwùrẹ̀ tí mo pé wèrè ní ọ́ born to fight ní ọ́ but ọ̀rọ̀ owó ni owó ló ń sọ̀rọ̀ bọ̀bọ́ yìí ó wá ní àwọn ní deed sẹ́mọ̀ pé ní first deed ẹgbẹ́ wọn tí in tó change àwùjọ ni mo fẹ́ sọ yìí o ìgbà tí mo wo kí ni mo ní fídíò yìí mọ̀ pass message fẹ́ tó bá ní láàká èèyàn tó lè gbọ́ o ó ní you know get money you get money o máa rówó now much ní training rẹ̀ tó bá wíìnì $1,000 wọ́n fún sẹ́ ń gbọ́ wọ́n pé tí n bá wíìnì ẹ fún 1,000 eléyìí wá ní tó bá fi lè lose àwọn kan ti play bet wọ́n ti ta tẹ́tẹ́ ó ní èmi gẹ́gẹ́ tí wá ta tẹ́tẹ́ pé o máa lose tó bá sì fi lè lose máa fún ní $5,000 ṣe kí wà láàdé bọ̀ sí ẹ̀gbẹ́ tó bá ti lose ó ti jẹ ojú àwọn ẹbí rẹ̀ mọ́lẹ̀ tó bá lose ó jẹ ojú àwọn ọ̀gá rẹ̀ mọ́lẹ̀ ṣe get but tó bá lose yóò rówó ẹ̀dọ́gbọ̀n sáà ń bá lọ ó wá dojú odori ring gbàgbàgbàgbà ó ti jà ó ti fẹ́ lu ẹ̀bọ́ yẹn bolẹ̀ ó ṣe wù ẹ̀gbẹ́ bẹ́ẹ̀ ó kàn rí ẹ tó wá bá ẹni yẹn kàn ní owó rẹ̀ ó ti gbàgbé owó rẹ̀ ó kàn dẹ́wọ́lẹ̀ ni ìyẹn kàn gbà lẹ́sẹ̀ ni gbà bí ẹ̀sìn gbà lẹ́sẹ̀ kò ṣubú lulẹ̀ ni wọ́n kàn 1 2 3 ọ̀gá rẹ̀ ò pé are you crazy dídé náà ò dídé owó mọ̀ wá ẹ má lù mí lọ ẹ má lù wọ́n gbá wọ́n ṣe wá tó tẹ̀ báyìí ó kàn ní ó lùsù ni bó ṣe lé lùsù báyìí inú ọ̀gá rẹ̀ bàjẹ́ pé kí ló sọ mẹ́rin are you crazy kí ló ṣe é ilé ní ṣe pọ̀ mọ́ gbà fún ọmọ yẹn tó bá mọ́wó tí ò dá wálé mo bẹ̀ yín torí ọlọ́yin ìyá ẹ̀ wọ́n lẹ́yìn mọ́ gbà ilé ní ṣe o ọmọ yẹn kíní yẹn ti mú bàbá yẹn kan wà lẹ́yìn ó dẹ̀ fún $5,000 inú rẹ̀ dùn bí ọlọ́run ṣeun ó kó ó díẹ̀ láàkiri sọ́jírí àbúrò mi ṣe àníyàn rẹ̀ dàbí but ó ti lose the morality okun ẹ̀mí ó ti lose ẹ̀ but àníyàn rẹ̀ dà bó ṣe délé ó ní mọ́mí ọkọ̀ sí bí pé kí ló dé ìyá ẹ̀ ni ó ní ìyá ní kí ló ṣẹlẹ̀ ó ní I lost mo lose game yẹn how come kí ló dé ọkàn yọ síta ni bó ṣe kó síta ọkọ̀ kó fún ìyá ni bóòlù ṣe jẹ́ ó lose bóòlù ṣe wá rówó ilé ó ní losing mi gan ló fún mi lówó ìyá ẹ̀ kàn change ojú ni kí ló ṣe kí ló ṣẹlẹ̀ ó ti ń dìrí ìbẹ̀yẹn ó ti kóònù wọ ọmọlúwàbí tí wọ́n mọ ìran wa mà ṣé torí pé òun rówó ló wá lùzì ìjẹ́ okun tá a mọ́ ní láti ọ̀run wá ṣé torí pé òun yẹ́ wọ́n kì kò tó ní mọ́ mi afẹ́ sọ pẹ́sìn fún ọmọ àbúrò mi náà owó tí mo dẹ̀ nídìí ẹni ọ̀nà tí mo lè gbà rówó nìyẹn náà kí ní kan ìyá ẹni gbówó sí rẹ lọ fún padà mi ò fẹ́ ó kàn dá owó yẹn ìyá yẹn kàn dé owó sí láàrin ọmọ ẹwà ó wá fọ́ọ̀lù pé a jẹ́ pé owó tí mo lọ gbà wá gan kò tó wúlò fún wa ó wá dákẹ́ ó wá tó fẹ́ lọ máàkì mi ọkùnrin kan tó wá bá ní gbọ́gbọ̀n sí wá bá ó ní díẹ̀ ilé $10,000 gẹ́gẹ́ ni màá fún ẹ tó bá lùsì bọ̀bọ̀ yẹn ni ó rò ọ̀rọ̀ yá rẹ̀ ó rò ọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn ó rò ọ̀rọ̀ yá bọ̀bọ̀ yẹn ó ń dáùtù ìyá rẹ̀ wá sọ gbólóhùn kan ìyá rẹ̀ ní nígbà tí ìyá rẹ̀ ń bá sọ̀rọ̀ ìyá rẹ̀ ní jẹ́ kórí ẹ ó pé lórí òdodo ló lè gbà sọ́ọ̀bù pọ́blẹ́mù àbúrò rẹ̀ kì í ṣe kó lùsì wa tìrantìran torí tó bá ti fi lè kú lórí òdodo á ti lùsì bá tìrantìran kì í ṣe pé owó kọ́ ọ̀rọ̀ yẹn bí ẹ̀sìn wá ní ìhun fún $10,000 kò wá tó mọ bí ṣe sọ mọ́ pé 10,000 táwọn wá gẹ́gẹ́ rí ọ̀sán lóhun ti gbọ́ ó ṣe dúró ríngì ó ti ń lu ẹni yẹn lọ bí ọkùnrin yẹn sì fi owó $10,000
ọkàn tó dẹpa lẹ̀ ní ṣé bó ṣe dẹpa kóòtù rẹ̀ ti wọ́n wèrè kẹ́tì kí ló ń wò náà ó wò bìkẹ́ but kò ní rí ẹni yẹn ìyẹn lọ dúró sẹ́yìn bí èṣù ṣe ń fi owó fúláṣì àwọn ọ̀dọ́ nìyẹn bí ṣe ìtọ́nu ṣe ń fi owó fúláṣì àwọn ọ̀dọ́ kálukú ti lùsì ó dà obìnrin lùsì abẹ́ rẹ̀ torí owó olùsì abẹ́ olùsì ipò olùsì ẹ̀mí olùsì spirituality èèyàn lùsì kódà èèyàn lùsì ẹ̀sìn nítorí owó ẹ̀sìn tí ó fi wà lùjẹ́ náà tí ó fi tó bá sí yóò wà lùjẹ́ náà tí ó bá sí yóò wọná èèyàn náà pèrífà láti wọná torí owó tó bẹ́ jẹ sẹ́nu bẹ́ jẹ. Ìgbà tí mo wo kí ni mo ká àwọn ajókòó mo rò ó láì fa ìbẹ̀ bó làwọn ọ̀dọ́ wọn sì fẹ́ gẹ̀ẹ́tì kínní. Ó ti wá dẹ̀ra lẹ̀ ọkùnrin ti kàn lẹ́sẹ̀ ó ti ṣubú wọ́n ti ń kakáǹtì fún un ó kàn rántí ọ̀rọ̀ tí ìyá rẹ̀ sọ ni pé níbi kú o dúró sórí òdodo gan ló ti la gbogbo ẹbí wa. Ó kàn dìde ni ó kàn lálẹ́ kàn ń pa ni pápápá bó ṣe kankan ó kàn wíìnì ni bó ṣe wíìnì ó ń dúró lẹ́gbẹ̀ẹ́ kan ó ń banújẹ́ pé mo lose $10,000. Ó ń dúró lẹ́gbẹ̀ẹ́ kan pé yes inú gbogbo àwọn fámìlì ẹ̀ dùn nínú gbogbo àwọn kíní rẹ̀ dùn nínú gbogbo wọn dùn ó ń banújẹ́ pé mo ti lose $10,000. Ṣùgbọ́n bó lọ́nà ṣe máa ń ṣe téèyàn bá wà lórí òdodo sí àmọ́ tó ṣẹlẹ̀ bó ṣe wá win géèmù yẹn kóòtù ẹ̀ tí mo ń fi lọ́kàn balẹ̀ kí wà lówó mọ̀ wọ̀rí tí mo fẹ́ tọ́jú ẹbí rẹ̀ mọ̀ wà lówó ṣiṣẹ́ jẹ́ kí iṣẹ́ rẹ̀ dán lójú tó bá dé stage wà lówó yẹn owó tó ń wá yẹn wà nínà bó ṣe parí géèmù yẹn báyìí tán win ọkùnrin kan wà bá ní ó ní kí ló ṣe tó lose yẹn ó ní $10,000 ó ti waste yẹn ó ní ṣòfẹ́ sórí burúkú ó kàn tọ́bọ̀ ọ̀nà báàgì ẹni ó ní $5,000 orí burúkú rẹ̀ wọ́n gan ni pa ó kàn lẹ́mọ̀ dànù báyìí ẹ̀ lọ́dànù ọ̀rọ̀ ìyá rẹ̀ wé lẹ́mìí rẹ̀ ń bẹ̀ yẹn ni ìyá ọ̀rọ̀ yẹn wé lẹ́mìí ló fi padà ó wá padà tán ó wá jókòó ó wá ń banújẹ́ pé bóò láti fẹ́ ṣe sọ́jírí àbúrò yìí níbẹ̀ ni kóòtù ẹ̀kan ti wọlé bí kóòtù ṣe wọlé kóòtù ẹ̀ kí inú kóòtù ẹ̀ dùn kóòtù ẹ̀ wá mú ẹnìkan dání ẹni wọn ni ọmọ gidi ni ẹ in fact owó gbogbo wa lórí kóòtù ẹ̀ wá ní mo ti bẹ́ẹ̀ ní kọ́ńtrátì kan tí mo bẹ́ẹ̀ gbé wá kọ́ńtrátì bí wá o ẹni ẹ wá sọ pé in tó kàn mọ́ ṣe ní ìsinmi pé àwa ń ta jẹ́sí ó ti di world champion báyìí but àwa ń ta jẹ́sí boxing ó kàn mọ́ wọ aṣọ wa lásán wà kàn wọ̀ wà lo glove wà wọ aṣọ wa ó kàn mọ́ fi train lásán ó tán á mọ̀ ṣe fídíò rẹ̀ in tí á mọ̀ fi polówó nìyẹn pé o tó bá wà accept your file lásán check ní $25,000 ni wàlọ́ọ̀hì téèyàn bá dúró sórí òótọ́ tí wọ́n kọ́ láti inú ẹbí rẹ̀ wá bí ó ṣe padà lọ láfọ̀kànbalẹ̀ ni àṣé $25,000 ló ń dúró dè lẹ́yìn máàkì yẹn tó bá dúró sórí òótọ́ $10,000 ni ó ń dúró dè tó bá dúró sórí irọ́ ló fi jẹ́ pé ọ̀nà tó ń gbà wá owó tí ò dáa yẹn tí wọn náà mọ̀ pé ò dáa yẹn ó tún ń ṣàkóbá fún un tó yẹ kó nínú ayé ni torí ò ní fífọ̀kànbalẹ̀ náà ọwọ́ pé ò fífọ̀kànbalẹ̀ náà ó ti rìdíùsì ìgbádùn tó yẹ kó gbá láyé àbí nígbà tí ìyẹn bá ń wo tó wá ń sọ pé bí n ní láàrọ̀ ó ti kí n kú lálẹ́ àní kí n sáyé yìí tiẹ̀ sówó nù